èyí ni ìtàn adégòkè adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì orí kẹrìndínlógún. ìjà ńlá ṣẹlẹ̀ ní kóòtù ìbàdàn. àwọn ọmọ adélábù fọ́ adájọ́ Leti Akinbiyi létí lókè màpó bí wọ́n ti fi ìjà gbòòrò da ìgbádé olùbàdàn tàwọn adégòkè adélábù rú. ìyẹn Bello Akínyọ tí wọ́n na ẹni ọ̀wọ̀ Emmanuel Alayande ní ìnàkúnà tí wọ́n sì fi àwọn òkúta ńláńlá lu mọ́tò Akínlọ tán akọ̀wé ẹgbẹ́ ọlọ́pẹ́ fọ́. Adelabu ò dúró wo ohun tó ń ṣẹlẹ̀ mọ́. ọ̀fẹ́ fùú pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì fi Ìbàdàn sílẹ̀ ó tẹ ọkọ̀ Èkó létí. ṣé òun náà kúkú ti mọ ọ̀ràn tí òun dá, ó sì mọ̀ pé àwọn ìjọba Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yóò fẹ́ fọ̀rọ̀ náà kẹ́wọ́ láti mú òun ni. nítorí bẹ́ẹ̀ ni kò ṣe dúró. gbogbo ìgbà tí àwọn ọlọ́pàá sì ń wá a nìbàdàn tí wọ́n ń fẹ́ mú un pé òun ló dá wàhálà sílẹ̀, òun ti wà lẹ́kọ̀ọ́ àdìlé tó ń mí. ó ní etí lobìnrin fi ń gbóhùn orò jàre. ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìjọba Western Region wá igbákejì ẹ̀, ẹni tó ṣáájú ìjọ̀gbọ̀n yìí gan, Eli Adébélò, wọ́n sì mú un. wọ́n ní bí wọ́n bá fa gbùrù gbùrù yóò fa igbó. àwọn Awólọ́wọ̀ ní bí àwọn kò bá rí àdán àwọn yóò fò bẹ̀ṣẹ̀ bọ. nígbà tí àwọn bá fẹ́ sílẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n fún Adé, yóò wá ọ̀gá ẹ̀ jáde. lójú ẹsẹ̀ ni àwọn Awólọ́wọ̀ náà ṣe ohun tí kò sẹ́ni tó rò pé ó ṣeé ṣe. níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn Adélábù kò ráàyè gbé Adé lé Akínyọ lórí gẹ́gẹ́ bí Olúbàdàn kí gbogbo nǹkan tó dàrú, ohun tí àwọn aṣáájú ẹgbẹ́ lọ́pẹ́ sáré ṣe ni pé wọ́n sáré ti àwọn ìjòyè méjì nídìí, Kòbíowú àti Mátò Akínwálé. wọ́n ní kí wọ́n lọ sí kóòtù lọ́jọ́ Sunday. irú bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ rí, kò sì tún ṣẹlẹ̀ lẹ́yìn náà pé adájọ́ kan yóò ṣí ilẹ̀kùn ilé ẹjọ́ lọ́jọ́ Sunday. ṣùgbọ́n bó ṣe ṣẹlẹ̀ gan nìyẹn. àwọn olóyè méjèèjì náà gba ìwé ìdájọ́. ìwé náà sì pàṣẹ fún Adélábù àti Akínyọ pé wọn kò gbọdọ̀ ṣe kinní kan mọ́. bẹ́ẹ̀ ni ẹnìkan kò gbọdọ̀ pe ara ẹ̀ ní Olúbàdàn títí tí Isaac Akínyẹlé yóò fi gba adé ọ̀pá àṣẹ. bẹ́ẹ̀ ni ẹnìkan kò gbọdọ̀ pe ara ẹ̀ ní Olúbàdàn títí tí Isaac Akínyẹlé yóò fi gba ọ̀pá àṣẹ, nítorí ó ní gbogbo àwọn ọ̀fọ̀bàjẹ́ fọwọ́ sí. bí wọ́n ti ń ṣe eléyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ta òyìnbó ajẹ́lẹ̀ Ìbàdàn nígbà náà, Murphy nídìí pẹ́. yẹn náà sì ṣe ìkéde lórí rédíò pé gbogbo ète tí Adélábù ṣe láti fi Olúbàdàn tuntun jẹ kò tọ̀nà rárá, nítorí yàtọ̀ sí pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìjọba ìbílẹ̀ Ìbàdàn kò mọ̀ nípa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ni kò gbọ́ pé wọ́n fẹ́ fi Olúbàdàn jẹ. nítorí bẹ́ẹ̀ kò sí Olúbàdàn míì lẹ́yìn èyí tí àwọn afọbajẹ́ ti fà kalẹ̀ tí gbogbo ìgbìmọ̀ sì ti fọwọ́ sí. ẹni náà sì ni Akínyẹlé. òyìnbó náà ní bí wọ́n bá tún kéde pé wọ́n fẹ́ fi Olúbàdàn míì jẹ yàtọ̀ sí Akínyẹlé, gbogbo àwọn tí wọ́n bá kópa níbẹ̀ ni yóò dèrò ilé ẹjọ́ o. ohun tí ojú wọn bá sì rí lọ́hùn-ún kí wọ́n yà tètè faramọ́ ni. bó tilẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n gba béèlì Adébélò tó jẹ́ igbákejì Adélábù, òun náà sáré pe ìpàdé àwọn aṣòfin ìjọba Ìbàdàn. ó ní kí wọ́n fọwọ́ sí pé Akínyọ ni Olúbàdàn. àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ́ tó wà nínú ìgbìmọ̀ náà takú. díẹ̀ ló sì kù kí ọ̀rọ̀ náà tún di ariwo rẹpẹtẹ. kíá ni Òbí Ṣẹ̀san, ọ̀kan nínú àwọn alátìlẹ́yìn Akínyẹlé, ẹni tó sì jẹ́ ọ̀kan nínú àwọn igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀, sáré bẹ̀rẹ̀ sí kó àwọn ọ̀rẹ́ wọn jọ. wọ́n ní àwọn lọ̀rẹ́ Akínyẹlé, àwọn lọ̀rẹ́ Olúbàdàn tuntun. wọ́n sì bẹ̀rẹ̀ sí dá owó jọ fún ayẹyẹ ìgbadé ọba náà. nítorí pé ilé ẹjọ́ ti dájọ́ tí òyìnbó sì ti sọ̀rọ̀ pé ẹni tọ́wọ́ bá tẹ̀ yóò dèrò ẹ̀wọ̀n, kò sẹ́nìkan tó tún fa wàhálà kankan títí tí wọ́n fi Isaac Akínyẹlé jẹ Olúbàdàn lọ́jọ́ 18 oṣù kejì ọdún 1955. ṣùgbọ́n Adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì kò sí níbẹ̀ o, ó wà lẹ́kọ̀ọ́ ní tiẹ̀. bẹ́ẹ̀ bó bá ṣe pé nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni, òun gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn ló yẹ kó ṣe bí wọn yóò ṣe gbé adé fún Olúbàdàn tuntun náà. Akínyọ tí àwọn Adélábù pè ní Olúbàdàn náà kò lọ o, òun náà kò dé ibi ìgbadé Akínyẹlé. ṣùgbọ́n lẹ́yìn tí ìgbadé náà ti lọ tán, òyìnbó Murphy yìí ní kí wọ́n kọ̀wé sí Akínyọ pé kó tó di ọjọ́ 4 oṣù kẹta ọdún 1955 náà, ó gbọ́dọ̀ wá sí gbangba kó sì sọ fún gbogbo Ìbàdàn pé òun kì í ṣe Olúbàdàn o. bó bá sì ti sọ bẹ́ẹ̀,
ni yóò lọ sí ọ̀dọ̀ Akínyẹlé tí yóò lọ dọ̀bálẹ̀ fún un tí yóò sì sọ fún gbogbo ayé pé òun gbà pé Akínyẹlé ni Olúbàdàn tuntun. Nígbà tí Akínyọ wo iwájú tí kò rí Adélabú, tó wẹ̀yìn tí kò rí, tí òyìnbó sì ti sọ pé bí Akínyọ kò bá ṣe bẹ́ẹ̀, àwọn yóò yọ ọ́ nípò olóyè Ìbàdàn, wọn yóò sì sọ ọ́ di èèyàn yẹpẹrẹ lásán láàrin ìlú. Nígbà tó di ọjọ́ kẹta oṣù kẹta ọdún 1955, ìyẹn ní ọjọ́ tó kù ọ̀la tí ọjọ́ tí òyìnbó dá fún un yóò pé, Akínyọ sọ ní gbangba pé òun kì í ṣe Olúbàdàn o, àwọn èèyàn kan ni wọ́n kàn fẹ́ fi òun gba ojú bí. Ó sì lọ dọ̀bálẹ̀ fún Akínyẹlé. Báyìí ni àwọn Awólọ́wọ̀ gba agbára òṣèlú Ìbàdàn lọ́wọ́ Adélabú nítorí wọn kò jẹ́ kó fi ẹni tó lè pàṣẹ fún sí ipò Olúbàdàn. Ọkàn àwọn èèyàn náà sì balẹ̀ pé Akínyẹlé tí àwọn yàn yìí ni yóò gba ìlú Ìbàdàn fáwọn pátápátá. Ṣé ẹgbẹ́ ọlọ́pẹ Action Group yìí fún un ní àpò kan ààbọ̀ pọ́ùn láti fi ṣe ayẹyẹ ìgbà díẹ̀. Wọ́n sì sọ pé àwọn yóò ra mọ́tò ayọ́kẹ́lẹ́ tuntun fún un. Bó tilẹ̀ jẹ́ pé Adélabú dákẹ́ mọ́ Èkó tí kò wálé, tó ń bá iṣẹ́ ẹ̀ lọ bíi mínísítà, kò sí ohun kan tó ń lọ ní Ìbàdàn tí kì í gbọ́. Gbogbo bí àwọn Awólọ́wọ̀ sì ti ń gba gbogbo ọ̀nà láti yẹpẹrẹ àti láti gba Ìbàdàn lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ ló mọ̀ o. Òun náà sì ń wá ọgbọ́n tí yóò dá tí yóò fi mú wọn. Ṣùgbọ́n àwọn Awólọ́wọ̀ kò fẹ́ dúró rárá kí Adélabú fi tún sinmi. Wọ́n mọ̀ pé bó bá sinmi lẹ́yìn tí àwọn ti gbé e ṣubú lórí ọ̀rọ̀ Olúbàdàn yìí, yóò tún gba ibòmíì yọ sáwọn. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe tẹpẹlẹ mọ́ ẹjọ́ ìjà àgboro tí wọ́n jà nígbà tí wọ́n fẹ́ fi Akínyọ jẹ Olúbàdàn, níbi tí wọ́n ti lu Aláyàndé tí wọ́n sì fi òkúta fọ́ mọ́tò Akin lọ tán kí wọ́n tó na òun náà bí ejò àjẹ́. Ẹjọ́ yìí ni ìjọba Western Region fẹ́ fi mú Adélabú nítorí bí wọ́n bá dá a lẹ́bi ó lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀. Àwọn ò sì kọ̀ bí ọ̀rọ̀ ẹ̀ bá já sẹ́wọ̀n. Wọ́n mọ̀ pé kó tó ti ẹ̀wọ̀n dé, àwọn yóò ti gba ipò mínísítà tó wà lọ́wọ́ ẹ̀. Gbogbo agbára òṣèlú ẹ̀ ni yóò sì ti di tàwọn. Ìbàdàn pàápàá yóò ti bọ́ sí ọwọ́ àwọn. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń wá pé kó máa bọ̀ kó wá jẹ́ ẹjọ́. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pe Adélabú, wọ́n ń pè é lemọ́lemọ́ pé kó máa bọ̀ níbàdàn kó wá jẹ́ ẹjọ́ ọ̀ràn tó dá. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé kúkú gbọ́, títiri ló ń tiri ni. Adélabú mọ ohun tí àwọn Awólọ́wọ̀ àti àwọn aṣáájú ẹgbẹ́ ọlọ́pàá ẹ̀ fẹ́ ṣe. Nítorí ẹ̀ ni kò ṣe fẹ́ yọjú sí Ìbàdàn láti wá jẹ ẹjọ́ kan. Nígbà tó sì rí pé ọ̀rọ̀ náà fẹ́ di ariwo jù, ó pe ìpàdé àwọn oníròyìn. Ó sì sọ pé àṣírí ńlá kan ti tú sí òun lọ́wọ́ o. Àṣírí náà sì ni pé ẹgbẹ́ àwọn Action Group ẹgbẹ́ ọlọ́pàá ti ṣètò láti pa òun dànù bí òun bá yọ sí Ìbàdàn o. Ṣùgbọ́n kí á làwọn ẹgbẹ́ náà dáhùn pé kò sẹ́nìkan tí yóò pa Adélabú, kò sì sí èyí tó kan àwọn nínú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀ràn tó dá ni kó máa bọ̀ kó wá tán. Òun pẹ̀lú àwọn adájọ́ Ìbàdàn lẹ́lẹ́jọ́, kò sí èyí tó kan ẹgbẹ́ àwọn. Nígbà náà ni inú bí Adélabú, ó sì múra láti bá àwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀ jà, ìyẹn ẹgbẹ́ alákùkọ NCNC. Ó ní bí àwọn ẹgbẹ́ ọlọ́pàá bá gbè lẹ́yìn Awólọ́wọ̀ báyìí, kí ló dé tí àwọn ẹgbẹ́ òun kò dúró sẹ́yìn tòun náà? Báyìí ló kó àwọn aṣòfin Ìbàdàn tó kù sódì. Wọ́n sì sọ pé àwọn yóò kúrò nínú ẹgbẹ́ náà bí àwọn aṣáájú ẹgbẹ́ àwọn bá kọ̀ láti ṣe àtìlẹ́yìn tó dáa fún Adélabú. Kí á làwọn aṣáájú NCNC pè pàdé. Ṣé wọ́n mọ̀ pé bí nǹkan kan bá ṣe Adélabú níbàdàn, ìgbẹ̀yìn ẹgbẹ́ àwọn nìyẹn? Síbẹ̀ wọn ò tún fẹ́ kí wọ́n dàbí ẹni tó ń tẹ òfin lójú. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi ọgbọ́n ṣe é. Wọ́n kéde pé kí Adélabú máa lọ síbàdàn kó lọ jẹ ẹjọ́ ẹ̀. Ẹ̀yìn ẹ̀ làwọn wà. Àwọn yóò sì wá gbogbo lọ́ọ̀yà ọlọ́pọlọ tó wà ní Nàìjíríà yìí láti dáàbò bò tí kinní kan ò fi ní ṣe lọ́wọ́ Awólọ́wọ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀. Adélabú bá lọ síbàdàn. Bó ti dé Ìbàdàn náà ni wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ yìí. Ẹjọ́ tí wọ́n sì ń bá a rò náà ni pé wọ́n dá ìjà ìgboro sílẹ̀, wọ́n bà nǹkan ní nǹkan jẹ́, wọ́n sì hùwà tó lè da gbogbo ìlú rú. Ẹjọ́ náà bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àwọn 7 ni wọ́n fẹ̀sùn kàn. Adélabú àti Adébélò ló ṣáájú, àwọn tó kù sì jẹ́ ọmọlẹ́yìn wọn. Ìjọba Western Region ló sì ń bá wọn ṣẹjọ́. Ṣùgbọ́n níbi tí ẹjọ́ ìyẹn ti ń lọ lọ́wọ́ ni ìjọba náà tún sọ òkúta ńlá míì lu Adélabú. Rotimi Williams tó jẹ́ mínísítà fún ètò ìdájọ́ ìjọba Western Region ló kọ̀wé sí Adélabú nínú oṣù kẹrin ọdún pé níwọ̀n ìgbà tó ti gba iṣẹ́ mínísítà lẹ́kọ̀ọ́ tó sì tún jẹ́ aṣòfin wọn níbẹ̀,
ó yẹ kó ti kọ̀wé sóhun gẹ́gẹ́ bí mínísítà pé òun sì fẹ́ máa bá iṣẹ́ òun lọ gẹ́gẹ́ bí kánsílọ̀ àti alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn. Ó ló yẹ kó ti kọ̀wé náà sí òun láàrin oṣù mẹ́ta. Nígbà tí òun sì ti retí ìwé ẹ̀ tí òun kò rí tí oṣù mẹ́ta fi kọjá yìí, òun gẹ́gẹ́ bí mínísítà kéde báyìí pé ipò kánsílọ̀ tó wà ti ṣófo. Ipò náà ti ṣófo báyìí o, kò sẹ́nìkan nípò náà mọ́, kò sì lè ṣe alága ìjọba ìbílẹ̀ ọ̀hún mọ́ nígbà tí kì í ṣe kánsílọ̀ títí tí wọn yóò fi ṣètò ìdìbò tuntun. Adelabu gbọ́dọ̀ yóò sì mérí títí. Ọ̀rọ̀ náà bá a lójijì púpọ̀ nítorí bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà rí, ó yẹ kí mínísítà náà ti kọ́kọ́ kọ̀wé sí òun láti rán òun létí kó tó di pé ó wá yọ òun nípò tagbára. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ pàápàá. Òfin kan ti wà tó yí ètò àtijọ́ náà padà. Ṣùgbọ́n níṣe làwọn mínísítà náà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọlọ́pẹ tí wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú Awólọ́wọ̀ yí ojú wọn sí ẹ̀gbẹ́ kan. Ìyẹn ni Adelabu fi kọ̀wé burúkú sí Rotimi Williams pé ó dàbí pé ìwé òfin tó dorí kodò lòun kà. Bí òun bá sì ní kí òun máa bá òun àti ọ̀gá ẹ̀ tí ó rán níṣẹ́ fa ọ̀rọ̀ náà, níbẹ̀ gan ni ọdún yóò yí kó bá àwọn. Ṣùgbọ́n Adelabu ní òun ò ní bá a fa nǹkan kan o. Ohun tí òun yóò kàn sọ fún wọn ni pé lọ́jọ́kọ́jọ́ tí wọ́n bá fi ìbò náà sí, òun tún fẹ́ du ipò kánsílọ̀ lẹ́ẹ̀kan sí i nítorí òfin fààyè gba òun. Lẹ́yìn tó ti kọ̀wé yìí ló kúrò nípò kánsílọ̀ Ìbàdàn, ó sì fi ipò alága ìjọba ìbílẹ̀ náà sílẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ń pè ní J.M. Johnson làwọn ọmọlẹ́yìn ẹ̀ bíi L. Adebello àti A.S. Asuni fà kalẹ̀ pé kó jẹ́ adelé alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn títí tí wọn yóò fi ṣètò ìbò tuntun. Kíá níjọba Awólọ́wọ̀ ti dá ọjọ́ ìbò míì. Wọ́n ní wọn yóò di ìbò kánsílọ̀ àdúgbò kan ṣoṣo tí Adelabu ti wá náà lọ́jọ́ 19 oṣù keje ọdún 1955. Adelabu dúró láti du ipò ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ọlọ́pẹ́ sì sáré fa Mọ́yọ̀ Abọ́dẹrìn sílẹ̀. Wọ́n ní kó kojú ẹ̀ nítorí ọmọ àdúgbò kan náà ni wọ́n. Ohun tí àwọn Awólọ́wọ̀ ti rò ní pé níwọ̀n ìgbà tí Akinyele tó ń ṣe tí wọ́n ti wà nípò Olúbàdàn báyìí, àwọn yóò gba ipò náà lọ́wọ́ Adelabu. Kò sì sẹ́nìkan tí yóò gbúròó ẹ̀ nídìí òṣèlú Ìbàdàn yìí mọ́. Lọ́jọ́ ìdìbò náà, ohun gbogbo ti ń lọ wọ́ọ́rọ́ o. Àwọn tí wọ́n jẹ́ aṣojú ẹgbẹ́ ọlọ́pẹ́ sì ti rí ọwọ́ ìjà nínú ìlasa. Wọ́n mọ̀ pé kò sí bí àwọn yóò ti ṣe é. Ọkùnrin Adelabu yìí ni yóò tún wọlé. Nígbà náà ni wọ́n sáré dá ọgbọ́n kan. Ọkùnrin ọlọ́pàá ìjọba kan kàn déédé yọ sí Adelabu lójijì níbi tí tọ̀hún ti ń yípo àdúgbò ẹ̀ láti mọ bí ètò ìdìbò náà ṣe ń lọ sí. Bí ọlọ́pàá náà ti dé ló na ìwé sí Adelabu. Ó ní wọ́n ń pè ní ilé ẹjọ́ lókè Màpó. Ìyẹn níbi tí adájọ́ májísírèètì Leti Akinbiyi ti ń gbọ́ ẹjọ́ lọ́wọ́. Inú bí Adelabu, ìbínú náà sì pọ̀ nígbà tó rántí pé òun ò lẹ́ṣẹ̀ kankan. Ṣùgbọ́n ọlọ́pàá dúró tì í kò lọ. Òun lòun náà bá gbéra pẹ̀lú èrò lẹ́yìn, ó di ilé ẹjọ́. Bí wọ́n ti yọ sí òkè Màpó ni àwọn ọmọlẹ́yìn ẹ̀ ti bẹ̀rẹ̀ sí kọ orin òwe burúkú sí Akinbiyi àti gbogbo àwọn tó ń bá Awólọ́wọ̀ ṣiṣẹ́ pẹ̀lú Awólọ́wọ̀ fúnra ẹ̀. Ọlọ́run nìkan ló wá mọ bí wọ́n ti ṣe ọ̀rọ̀ náà sí kó tó di pé adájọ́ Akinbiyi wá sí gbangba tó sì sọ pé ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Adelabu, ìyẹn Adebello kan náà, fọ́ òun odidi adájọ́ létí. Yàtọ̀ síyẹn, ó ní Adelabu fúnra ẹ̀ pé òun ní ẹrú Awólọ́wọ̀ àti pé òun ọmọ oníbìníran Ìbàdàn ti ta ogún àwọn bàbá òun nítorí ìjẹkújẹ. Ọ̀rọ̀ náà di ìjà ṣá o. Ó sì tún di ohun tí wọ́n ń wá Adelabu wá sílé ẹjọ́. Wọ́n ní ó fọ́ adájọ́ létí, ó sì fi ìwọ̀sí àti ẹ̀gbin lọ adájọ́ májísírèètì Daniel Tayo Akinbiyi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, lẹ́yìn tí wọ́n ka ìbò tán lálẹ́ ọjọ́ yìí, àlùbami ni Adelabu na Mọ́yọ̀ Abọ́dẹrin nítorí ìbò 97, 167 ni Mọ́yọ̀ ní. Adelabu sì ní ìbò 13,513, 513. Lọ́jọ́ kẹta ìdìbò yìí, Adelabu padà sí òkè Màpó. Ó sì takú pé òun ò ní jókòó àfi tí wọ́n bá lọ sílé òun tí wọ́n sì gbé àga òun tí òun fi ń jókòó bí alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn wá. Nígbà náà ni òun yóò tó jókòó. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sílé Adelabu tí wọ́n lọ gbé àga ẹ̀ wá. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún yan ọkùnrin pẹnkẹlẹmẹ́ẹ̀sì yìí. Wọ́n yan padà sípò ẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ náà sì bí àwọn Awólọ́wọ̀ nínú kọjá àfẹnusọ. Ìbínú yìí ló jẹ́ kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ṣe ẹjọ́ wọn. Ìyẹn ẹjọ́ pé wọ́n gbá adájọ́ Akinbiyi létí.
wọ́n fẹjọ́ ti ìjà àgbòrò ọjà aba tó ń lọ lọ́wọ́ tẹ́lẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Lọ́jọ́ 25 oṣù keje ọdún náà, ìyẹn níbi ọjọ́ kẹta tí Adelabu ṣẹ̀ṣẹ̀ tún gba ipò ẹ̀ padà gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn, òun àti Ẹlẹ Adébélò farahàn nílé ẹjọ́. Wọ́n sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n gba adájọ́ létí, wọ́n sì sọ adájọ́ dẹni yẹ̀yẹ́, ṣùgbọ́n àwọn méjèèjì làwọn ò jẹ̀bi. Lọ́jọ́ kẹta ọjọ́ náà, adájọ́ dáa pé wọ́n lẹ́jọ́ láti jẹ́ o, àti pé ẹjọ́ ọ̀rọ̀ náà gan yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì oṣù kẹjọ ọdún 1955 náà. Ẹjọ́ náà kò pẹ́ rárá, nítorí ní ọjọ́ 25 oṣù kẹjọ, adájọ́ Kẹ́stà tó ń gbọ́ ẹjọ́ náà ju Adelabu sí ẹ̀wọ̀n oṣù 2 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó ní ó rí ilé ẹjọ́ fín, bẹ́ẹ̀ náà ló ju Adébélò sí ẹ̀wọ̀n oṣù 6. Ó ní ó gbá adájọ́ létí. Ohun tó wá lé nínú ọ̀rọ̀ yìí ni pé wọn ò gbà wọ́n láàyè kí wọ́n san owó ìtanràn. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n dandan ni. Ńlá Adelabu bá sáré gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, ṣé òun náà ti múra wọn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí ni wọ́n ń gbọ́ lọ́wọ́ láàrin ọ̀sẹ̀ kan náà, nígbà tí ìjọba Western Region gba ọ̀nà míì yọ wàyí. Láàrin ọ̀sẹ̀ kan náà ni o, wọ́n gbé ìgbìmọ̀ oníwádìí kan dìde. Wọ́n ní kó wádìí ìjọba ìbílẹ̀ Ìbàdàn, kó sì wádìí Adelabu, nítorí àwọn ti gba ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀sùn pé Adelabu ń hùwà ìbàjẹ́, àti pé ọkùnrin náà ti lo ipò rẹ̀ láti fi kó ọ̀pọ̀lọpọ̀ owó ìlú jẹ. Bẹ́ẹ̀ làwọn Awólọ́wọ̀ gbé ìgbìmọ̀ ńlá yìí dìde. Kò sí sẹ́ni tí kò mọ̀ pé ìgbìmọ̀ náà ni wọn yóò fi ba ti Adelabu pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì jẹ́ pátápátá. Kí ló wá ṣẹlẹ̀ o? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Yẹmí Ògúnjọbí ló ń tún pẹrẹpẹrẹ ìtàn Adelabu pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì. Ọláìwọlá alága ló ń bá a kà á fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.